Kí ni orúkọ yín? Orúkọ mi ni Tọ́pẹ́. Ṣé ọmọ Yorùbá ni yín? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni yín? Ọmọ Ògùn. Mo fẹ́ kẹ́ fà mí sí orí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Amulumola. Bẹ́ẹ̀ni. Dòmírè mi dò. Ó dá yín lójú? Dòmírè mi dò. Ó dá. Kí ni orúkọ yín? Babatunde Yefodo. Ṣé ọmọ Yorùbá ni yín? Ọmọ Ẹ̀gbá ni mí. Ẹ̀gbá mo ti wá. Ẹ fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Amulumola. Ó láòdò. Ó súnmọ́ Colorado gan. But ṣé mo lè phone a friend? Mi lè phone a friend. Amulumola. Bóyá kí n délé kí n lọ bèè lọ́wọ́ màmí o. Kí lorúkọ ẹ? Idris. Ọmọ Yorùbá ni ẹ? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni ẹ? Ọ̀ṣun. Fà mí sí orí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Amulumola. Àmúlùmọ́là. Ṣé o mọ̀ àbò mọ̀? Mi ò mọ̀. Kí lorúkọ ẹ? Àmídé. Ṣé ọmọ Yorùbá ni ẹ? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni ẹ? Ìlọrin. Ìlọrin. Fà mí sí orí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Gbìyànjú. Àmúlùmọ́là. Rèmímí. Àmúlùmọ́là. Rèmímí Sọlá. Kí ló? Fúnmiláyọ̀. Ṣé ọmọ Yorùbá ni ẹ? Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú wo ni ẹ? Ọmọ Ondo State. Ondo State. Fà mí sí orí ọ̀rọ̀ yìí. Àmúlùmọ́là. Gbìyànjú. Àmúlùmọ́là. Gbìyànjú. O mọ̀? Bẹ́ẹ̀ni.